Mommy, 뭔지? can I have ingredients ní Yorùbá? 그래서 Ingredients ní Yorùbá. oh soup ingredients Yes. ní Yorùbá. Soup ingredients là ń pè ní èlò ọbẹ̀. Inú ọbẹ̀. Èlò. Ìlú. Èlò. Èlù. Èlò. Èlù. Èlò. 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 Ọbẹ̀. Ọbẹ̀. So èlò ọbẹ̀ oríṣiríṣi nǹkan la lè fi ṣe ọbẹ̀. Fún àpẹẹrẹ tó bá fẹ́ ṣe ọbẹ̀ ata, wàá ra pepper tí à ń pè ní ata. Sọ pé ata. Ata. Pepper. Ata. Ata ni pepper. So pepper is ata ní Yorùbá. Ata. Pepper ni à ń pè ní ata ní Yorùbá. That's from. Ata. Sọ pé ata. Ata. That's from. Palm oil ni à ń pè epo. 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 Epo pupa. Pupa. Epo pupa. Epo pepo. Epo pupa. Pupa. Òróró. Òróró wà náà. Sọ pé òróró. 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 A dẹ̀ ní fish ẹja. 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 That is fish. Ẹran. Ẹran. Ẹran is meat. Ẹran. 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 A ní pọ̀nmọ́. That is skin. Yes. Skin of cow. Cow. À ń pè ní pọ̀nmọ́. Kò ní pọ̀nmọ́. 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 Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So yeah. Bẹ́ẹ̀ni. Soup ingredients à ń pè ní èlò ọbẹ̀. Ìlú ọbẹ̀. Èlò ọbẹ̀. Ìlú ọbẹ̀. Èlò ọbẹ̀. Ìlú ọbẹ̀.